Ẹ kú dédé àkókò yìí jákèjádò àgbáyé. Jẹ́láìmí Adékúnlé ló kọ tèmi ń jẹ́. Àmọ̀ràn kékeré kan la mú wá fáwọn òbí àti alágbàtọ́. Ṣáájú gbogbo, ẹni ká kọ́ júbà Elédùmarè. Ìbà kọ́rẹ́ ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà Elédùmarè ọba ńlá tó fọwọ́ agbára múlẹ̀ ayé sísísí. Ọba tó ṣẹ̀dá gbogbo ní mẹ́lọmẹ́lọ, tó dá ẹranko sínú igbó, tó dá ẹja sínú omi, tó ṣẹ̀dá ẹyẹ tó ń fò ní sánmọ̀ téńté, tó ṣẹ̀dá àlùjọ̀nnú. Ó wá fàwọn ènìyàn ṣe olórí gbogbo wọn. Ọlọ́run ọba tí ń jẹ́ èmi ni kábíyèsí bàbá o. Ẹ̀kọ́ lórí ìrù nídáyé lórí. Ó yẹ tẹ́tí yín bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ máa gbóhùn ẹnu mi. Nítorí sàkàtà pààrà bẹ́ẹ̀ ni àgbàlagbà ń síntọ́. Bí ó ṣomi kó ṣomi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀ gan-an ni. Àwa ò sọ̀rọ̀ lẹ́yìn mọ́ ní gbangba wálé àlókàn. Ẹ̀kọ́ ní mú ní láyé. Ẹ̀kọ́ ní mú ní níyì láwùjọ. Láìsí ẹ̀kọ́, ẹ̀yin ará mi, ó kù díẹ̀ mọ̀nà kàì. Ẹ̀yin òbí alágbàtọ́, ẹ jẹ́ á fọ́mọ wa lẹ́kọ̀ọ́ tó yè kooro. Nítorí ààbò ẹ̀kọ́ gan-an kò sunwọ̀n. Òbí tó fọmọ sílẹ̀ láìtọ́, tó fowó kọ́lé kiri bí ẹyẹ, ó ti gbàgbé wípé ọmọ tá ọ̀tọ̀ ni ó padà gbélé ta kọ́tà lẹ́yìn wọ́ ọ̀la. Àmọ̀ràn mi rèé, ẹ jẹ́ mọ́ fèyí ṣàlọ. Nítorí ìran ọ̀bẹ ní bẹ́ṣu, ìran àtẹlẹsẹ̀ abẹ̀nà wò. Jẹ́láìmí Adékúnlé ló kọ tèmi ń jẹ́. Àfijọ́ Akewi tí ń rìn gbèǹdéke. Ọ̀dọ́mọdé Akewi tí ń jáwọ́ ọ̀tẹ̀ láyà bí àrá. Eégún Akewi tí ń dún mọ̀húrú mọ́ni lójú oorun. Bóyá kíkéré tí mo kéré náà fi ń fojú di mí. Kíkéré tí mo kéré mo kúkú mẹ́ni mò ń bá sọgbà. Kẹ̀ǹkẹ̀ ń wèrèpè lórún ewé àtàndá. Bí ẹ̀ bá fi ọ̀rá lásán yóò rọra dé egun ni. Aríra lónìí, a tún ríra lẹ́ẹ̀míì. Ẹ ṣé tẹ̀ ń wò wá látàárọ̀. Ojú tẹ kúkú fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Ẹ má gbàgbé láti subscribe sí channel yìí láti máa ṣe alábàápàdé oríṣiríṣi fídíò tí ó máa ṣe ní láǹfààní, tí ó máa kọ́ni lẹ́kọ̀ọ́. Eluku Poly Entertainment náà ni. Ẹ ṣé.